bá rélé jìrẹ ò máa lọ kí, tí bá rẹ́dún jọ̀bí ò máa lọ kí, èjì rẹ̀ ò ní là kí ẹdún jọ̀bí àmì ọmọ. Tí bá rẹ́dún jọ̀bí ò máa lọ kí, tí bá rẹ́dún jọ̀bí ò máa lọ kí, tí bá rélé jìrẹ ò máa lọ kí, èjì rẹ̀ ò ní là kí ẹdún jọ̀bí àmì ọmọ. Tí bá rẹ́dún jọ̀bí ò máa lọ kí. Ara ìsokùn o wíníwíní lójú orogbo èjì wọ̀rọ̀ lójú yèyé rẹ̀ ni. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ó bẹ́ sílẹ̀ alákìsà ó sọ wọ́n do nígbà sọ. Ọ̀kan mo ní wọ́n bí o èjì lọ́wọ́ lè tọ̀ mí wá fún mi kí n bọ́ relé èmi kí n padà lẹ́yìn rẹ̀. Wọ́n ló nínú rẹ̀ ní bẹ́ẹ̀dùn sórí ènìyàn kì í bẹ́jì rẹ̀ nílẹ̀ ayé o. Ọmọ táyé lòlú mú kí ọmọ kẹ́hìndé mú kí èjì rẹ̀ o wáyà lébi o jẹ́ kí n rí jẹ jẹ́ kí n rí èkó ń bẹ̀ wá ń bẹ̀ o. Happy birthday to you èjì rẹ̀ o. Happy birthday to you o. Ìgbọ́dún láyé ọjọ́ kan mọ̀ ló mọ̀ jẹ́ o. Ẹ má dàgbà ẹ má dògbó níláyé o. Bó ti ń tẹ wá pẹ́ níláyé tó ẹ ò ní bọ̀wọ̀n sàgbára ẹ̀jẹ̀ lágbára Ọlọ́run ọba. Orógbóló ní ẹ̀gbó obì tí bí kú dànù lórí ẹ̀yìn. Kórí jẹ́kẹ́ ẹgbójúran bàbá tó bí yín lọ́mọ lọ. Àní kórí jẹ́kẹ́ ẹgbójúran yèyé tó bí yín lọ́mọ lọ. Èjì rẹ̀ o. Ọ̀rẹ́ bàbá ẹ̀yin ló rán mi wá o. Ó ní kì í bí ológbò ẹ̀rú o. Àfa àyíṣà ó ní kì í bí ológbò ẹ̀rú. Ó mọ̀ ní kì í bí ọlọ́gbọ̀n ọ̀fà. Ó ní kì í sówó. Ó ní kì í sọ̀la o. Ó ní kì í sá èkó tí ń ṣe bá lọ̀rọ̀ nílé ayé o. Èjì rẹ̀ o. Àfa àyíṣà ló ní kì í lọ lé àwọn bàbá ẹ̀yin lọmọ sílò làlò elédèdè mi ò tètè mọ̀ pé ọlọ́jà tètè o. Ìwòye àná ni mo rọ́lọ́pàá tó tètè àná. Èmi gbọ́kẹ̀ wò sápà wọn ò sọ̀rọ̀. Àní mo gbọ́kẹ̀ wò sápà wọn ò dúró rárá. Mo pè dàlú mi o. Ẹ rí òkú sápà wọn àjòrò sí o. Ẹyẹ lè má sì má dùn yúngbáyúngbá. Torí tó bá dọjọ́ sápà kánú. Bàbá yín ní àwọn afárá òní lọ. Wọn àtún ní àwọn ètùtù òun wá. Òtùtù owó ṣọ̀pọ̀. Afárá òye lọ rè sàn wọ́n gbogbo. Bàbá bàtà ni wọ́n bá ń gbẹ̀lẹ̀. Yóò bá ń gbẹ̀lẹ̀ lórí ìjó. Àìsí tápà sílùú òró wọn sì tàpá nílẹ̀ ọ̀yà. Olúbíjọ́ ọmọ tàpá ilẹ̀ ọmọ tàpá tí kọ́lé ìgún. Olúre o. Èjì rẹ̀ o. Mo ṣe tán mo bẹ́ẹ̀ mo bèrè ṣe é lọ. Tọ́ba wá pé ta ní nǹkan ìrè lábẹ́ ẹ̀kan. Àyànfẹ́ akéwèlè mí jẹ́ o. Ọmọ Bọ́láńlé alùbáríkà ọmọ ni. Ó tún jọjọ́ mi ọjọ́ rẹ̀.